Ajílékege apá kejì Ajílékege apá kejì ẹ káàbọ̀ padà sí ọmọ Yorùbá TV níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò sinimá tí a pè àkọlé rẹ̀ ní Ajílékege. Sinimá yìí jẹ́ sinimá tí Yínká Quadri àti Fẹ́mi Ọ̀yálọ́wọ́ kópa ribiribi ní inú rẹ̀. Fún ẹ̀yin tí ẹ ti láǹfààní láti wo sinimá yìí, ẹ lọ sí ìkànnì Yorùbá TV láti wo sinimá yìí ní ẹ̀kúnrẹ́rẹ́. Sinimá tí a pè àkọlé rẹ̀ ní Ajílékege yìí sọ nípa Ọdẹ́wuyì Àlàbí pẹ̀lú ọba ìlú kan tí ó rí ara rẹ̀ ní alágbára pé kò sì sí ẹni tí ó ní agbára tóun àbí ẹni tí ó lè yẹ òun ní ọwọ́ ohun tí òun ṣe wò. Eléyìí ni ó fà á tí ó fi ń kógun ja gbogbo ìlú tí kò bá ti mú ìsákọ́lẹ̀ rẹ̀ wá fún. Ó ṣe débi pé ó tún kógun ja ọ̀rẹ́ tí wọ́n jọ ṣe kékeré lórí pé kò mú ìsákọ́lẹ̀ wá. Ogun yìí náà ni ó kógun ja àwọn Ajílékege tí wọ́n fi kúrò nínú ìlú. Bákan náà ni wọ́n bára wọn ní ìlú àwọn Ọdẹ́wuyì àti Àlàbí. Báyìí ni Àlàbí sì gbà wọ́n ti ọwọ́ tẹsẹ̀ lu ẹ̀gbọ́n rẹ̀. Àmọ́ lẹ́yìn tí ọjọ́ gorí ọjọ́ tí oṣù gorí oṣù tí àwọn èèyàn yìí ti di ọmọ ìlú, wọ́n rò pé ìlú àwọn ti tóbi, àwọn sì ní láti yan ẹnìkan ní olórí. Báyìí ni wọ́n fa Àlàbí kalẹ̀. Àmọ́ Àlàbí ní ẹ̀gbọ́n òun ni oyè tọ́ sí. Lẹ́yìn tí Ọdẹ́wuyì tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tí ó kọ ọ̀dẹ̀dẹ̀, Àlàbí sọ ọ̀rọ̀ tí ó sì ní òun ni kí ó jọba. Àmọ́ Ọdẹ́wuyì fárígá, ó ní Àlàbí ni yóò jẹ ọba àkọ́kọ́. Lámọ̀dé ìnàpẹ̀nu, Àlàbí gbà láti jẹ ọba yìí. Àmọ́ lẹ́yìn tí ọjọ́ pé tí Ọdẹ́wuyì múra àti lọ sílé láti lọ síbi ìwúyè àbúrò rẹ̀, ní àwọn ọ̀rẹ́ rẹ̀ pè sí àkíyèsí pé sọ́mọ̀ pé òun ni ó yẹ kí ó jọba. Eléyìí ló bomi tútù sí Ọdẹ́wuyì ní ọkàn tí ó sì ní òun ní láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá pé òun ni òun gbọ́dọ̀ jọba. Àmọ́ lẹ́yìn ilé ìlárí tí Ọdẹ́wuyì dé ibi tí wọ́n ti fẹ́ dé àbúrò rẹ̀ ládé, tí àbúrò rẹ̀ sì sáré wá pàdé rẹ̀ láti dìmọ́. Bí ó ṣe dìmọ́ yìí ni Àlàbí ṣubú lulẹ̀. Ibí ni apá kìíní sinimá ìparí sí. Ohun tí ó ṣe é ṣe kí a máa retí ní apá kejì sinimá yìí ni pé ǹjẹ́ Àlàbí kú àbí kò kú? Kí ni ó fà á tí Àlàbí fi ṣubú lulẹ̀? Ǹjẹ́ ó ṣe é ṣe kó jẹ́ pé wọ̀rọ̀kọ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ fi ṣe àdá ní eléyìí? Bákan náà, ta ni ó padà jẹ ọba àkọ́kọ́ ní inú ìlú yìí? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ jẹ́ á máa retí apá kejì sinimá yìí ní kòpẹ́kòpẹ́. Ó dìgbà kan náà.